This world. Yeah.
Precious Lord, linger near when my life is almost gone. Hear my cry, hear my call, hold my hand lest I fall. Take my hand, precious Lord, lead me on. Precious Lord, take my hand, lead me on, let me stand. I am tired, I am weak, I am worn. Through the storm, through the night, lead me on to the light. Take my hand, precious Lord, lead me home.
is run. Let me see by the light thou hast shone, that fair city so bright, where the lamp is the light. Take my hand, precious Lord, lead me on. Precious Lord, take my hand, lead me on, let me stand. I am tired, I'm weak, I am worn. Through the storm, through the night, lead me on to the light. Take my hand, precious Lord, lead me home.
díẹ̀ kí ó lè jẹ́ olúwa òkú àti aláyè. Ẹ má ṣe jẹ́ kí ọkọ̀ yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín. Nítorí èmi lọ gbèsè àyè sílẹ̀ fún yín. Èmi mọ̀ pé olùdáni bẹ́, àti pé òun dúró lórí ilẹ̀ lẹ́yìn ọlá nípa ti ara mi. Bí kòkòrò tilẹ̀ bá ara mi yìí jẹ́, ṣùgbọ́n ní ẹnu ara mi èmi ò rí Ọlọ́run. Ẹni tí èmi ò rí fún ara mi ni ojú mi yóò sì rí. Kì í ṣe ti ẹlòmíràn. Nítorí ó dá mi lójú wípé kì í ṣe ikú tàbí ìyẹ̀, tàbí àwọn akẹ́ni, tàbí àwọn ìjòyè, tàbí àwọn alágbára, tàbí ohun ìgbà ìsinsìnyí, tàbí ohun ìgbà dínkù, tàbí òkè, tàbí ọ̀gbun, tàbí ẹ̀dá mìíràn kan ni ó lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Jésù Kristì Olúwa wa. Alábòkú fún ni àwọn òkú nípa ti olówó láti ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi ń wé fún ọ. Orin ni ojú ewé kẹta ni ojú ewé kẹta ni ojú kejì sí olùkọ́ ọ̀rẹ́ àtẹ̀jú wa.
Oh,
lágbére fún ayé iṣẹ́ yìí. Ọ̀pẹ ọ̀gá nítorí pé òyà ọjọ́ ọ̀nà tí wọ́n mọ́ ra, ọyà wá tí wọ́n mọ́ ọjọ́ ọ̀nà. Adúpẹ́ fún wọn gbogbo àwọn arìnrìn-àjò torí kò ṣọ̀nà wọn ní rere. Olúwa gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, àtòlùsọ àtòlùgbọ́, wá tún máa rẹ fún wa. Torí Jésù Kristì ló ra wa. Ẹgbẹ́ ta jókòó. Ọdún tó di November 2016, Ọlọ́run tó sọ fún pé ètò ìṣètò. Bá a ti wá ní ọ̀kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà làá máa padà ní ọ̀kọ̀ọ̀kan. Mọ tó ṣe pàtàkì ohun tí èmi àti ẹ bá gbé ní ayé ṣe. Yálà sí rere àbí fún ohun gbogbo. Mo fẹ́ lo àǹfààní yìí láti bí gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run káàbọ̀ sínú ìpéjọpọ̀ padà bí ẹ̀ẹ̀kan náà ni. Ṣùgbọ́n àwọn àyànfẹ́ Ọlọ́run la máa ń ṣe é fún. Ẹni tá ò bá rò pẹ̀ gbé sí àrùn ṣe wé lè fún. Ẹni tó já sómi. Ẹni tó jóná ráúráú, àbẹ́ni tó rìn àrìnà, kò sí bá ti lè rúkọ ẹ̀gbẹ́ wa. Ó orí lárọ́ ṣe wá, tó sì ṣe ẹ̀yìn ọmọ. 10 years. Àwọn ọmọ wọ̀nyí gbà àkíyèsí. Ó túmọ̀ sí pé ìfẹ́ wà láàrin Kristiana àti Joseph Ọlọ́ọ̀dá. And ọdún wa kíyèsí nípa Joseph àti Kristiana ni pé Joseph was 22 years nígbà tó kú. Màmá gan fún ẹ̀ kejì ẹ pàdé ọmọ Jésù. Èmi ọmọ bẹ́ẹ̀ yẹn ọmọ kíyèsí. Rẹ́kọ̀dì wà bẹ̀. Ìgbà tí Joseph Ọlọ́ọ̀dá tó pe 22 Ọlọ́ọ̀ pè. Ìgbà yẹn màmá jẹ́ 72. Bàbí màmá náà wá pé ètùtù Ọlọ́run tó ní ètùtù wọn náà ṣe òótọ́. Ti báwúgá fi ìsọ̀pin tàbí báyìí. Ọ̀dá bá ní ìwé yẹn lọ́wọ́ àwòkà níbẹ̀. Tó lẹ́ẹ̀kan sí o kí ẹ̀yìn ọmọ. Àwa ni àlùfáà yín. A mọ àwọn ọmọ tó tọ́jú òbí wọn. A dẹ̀ mọ àwọn ọmọ tó tọ́jú òbí wọn. Lára àwọn ọmọ tó tọ́jú òbí wọn ẹ̀jẹ̀ kan. Ẹ̀jẹ̀ ká pàdé ọmọ ọ. Lórí ọmọ mìíràn, kò wúlò bòmí. Kàkà bẹ́ẹ̀, ó tún dènà eré òbí. Kò jẹ́ kó bí ó rá láàánú. Àwọn tí ìbá ṣàánú fún òbí wọn wá ní ṣèbí lọ́gbẹ́jà lọ́pẹ̀, ṣèbí tẹ̀lé ní lọ́pẹ̀. Wọ́n tún lé aláàánú kò lára òbí wọn. Àdúrà bẹ́ẹ̀ bà fún ayé yẹn. Nítorí pé ọmọ tó bá tọ́jú òbí ẹ̀, ọmọ á tọ́jú òun náà. Ọmọ tó bá lẹ̀ tọ́jú òbí ẹ̀, ọmọ ò ní tọ́jú òun náà. Kò dìgbà tí àlùfáà bá gbà ládùúrà. Tàbí tí wòlíì kan gbà ládùúrà. Ó ti gbàdúrà fúnra lẹ́nu. Tó bá lórí ọmọ, òbí ẹ̀ dìyà. Òpè àjọ lówó. Ara àwọn tó pè lówó ẹ̀jẹ̀ nìyẹn. Kìí ṣe owó tó èèyàn bá gbà yàn. Tí ìyá bá fi tòbí rókó. Tó lọ ṣẹ́yìn. Tó dà á. Tó fi tó ẹ. Tó wá lówó tán. Tó ní ayẹyẹ òṣèré. Pẹ̀lú ọ̀la ayẹyẹ òṣèré, owó ẹ̀jẹ̀ ló ní o. Òpè ẹ̀yẹ ọmọ Kristiana. Bàbá yíyọ lọ́pọ̀lọpọ̀ ọmọ atọ́jú ẹ̀yìn náà wọ̀. At waking yesterday, people talk well about your mother. Àwa tá a wà níbi waking lánàá. Tó bá jẹ́ pé èmi náà mọ̀.
ti ba fa yen ba won se ro ma so ti de ma fe mo yi de so ta le so to awon to so awon yi ti ni se oro won lo ba ni tan ni ba ka ma ko ja lai so ko kan o ni so wa ta wa pe la mo a ko die o ta isala to jo mo olorun ko se nti o fe ko lo Bàtí mo dé lánà níbi tí mo lọ. Ìbáàtì, ibi tí mo wà láwọn ẹni wọ́n ti pè mí. Ó ní ìyá ló máa ń ṣẹlẹ̀ o. Ó ní ṣe ni wọ́n pé màá lù ìyá ago ilé o. Inú ìlú náà ti lù pé màá bá àwọn ọdún ṣọ́ọ̀ṣì. Nítorí ọdún owó èsì pọ̀ jáwé ló máa ń pàdé ìyẹn wọn ló tó 15-20. Àwa náà ní ṣọ́ọ̀ṣì ní agogo òmú alẹ́ èyí mi ti pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìjọ bẹ́ẹ̀ kí wọ́n ṣe é kọ́ wọ́n rò bí ẹ̀sẹ̀ náà wọ́n ti lóko wọ́n ní kìí ṣe tilẹ̀ wọ́n lẹ́sẹ̀ lánàá tó àwọn ibi jẹ́ kó wọ́n yà sí inú mi lò sí tó bá jẹ́ pé ti bí ṣì nà ní ẹ bá mi wárí. Nínú pé àwọn fámìlì lẹ́nu fámìlì náà olùdókòwò tí wọ́n fọwọ́ fún ẹ ẹ bá wá ṣe pọ̀jù wa ló ń wọlé sí àgbàrá fún yíyọ ló ló máa gbára fún yẹn. Mrs. Olufunke Christiana Aduke Odofin was born into the family of Abere at Iduani by Madam Oluwashemire Ni Aribanusi Oba Oda and Ajayi, also known as Iye Arubo, in 1933. She attended the then CMS Iduani, where she read up to Standard 6. She then took to sewing and was very smart, perfect, and hardworking. She got married to Papa Joseph Olorunda Odofin, and they were blessed with children, both female and male. After marriage, Mama Aduke Olufunke Christiana Odofin joined her husband in farming, leaving her sewing business to support her dear husband. She was baptized in the year 1950 and was later confirmed into the Anglican Communion. Was a devout Christian, a giver, philanthropist, a role model, lover of children, and a mother by excellence. Though Mama was faced with lots of challenges, she never compromised her faith in God. Until her death, she was a true child of God, lover of fellow human beings, and supporter in the vineyard of Christ. The entire body of Christ will miss her.
neighbors, children, grandchildren, and great-grandchildren will forever be grateful for our contributions. Goodbye, Mama. Oninure. Aupadi lese Jesu Olubala. We shall meet to part no more. Amorere Olufunke Kristana Aduke Aya Odofun Omo Oluburo Pepe Omo Oluburo Afijadola Omo Asawo Sogba Bi eni sare Okeburo ni le baba to bi e lomo baba rere ni A gbose Abiyamo ni mama wa o mama ni ma rere mama ni Abi amo rere ni mama se gbo gbogbo eyan lo le confirm Abi amo rere ni mama se gbo gbogbo eyan lo le confirm Mama rere mama Munisola Mama rere mama Bolande Mama rere mama Taiwo Mama rere mama Kehinde Mama rere mama Babatunde Mama rere mama Shegun Mama rere mama Jineti Mama rere mama Adekunle Ani Olorun tele foku orun mo so Ami o Ami ashe Mama rere to su ninu Jesu Kristi Abiya ma foja gborogboro Ore mi sumo bi ja para wa soro Jo ba ku le ni ibo gogon lo nlono Mama se won to le se Gbogbo eyan loro yi mama si dada Won ni iya yi dara lopolopo Abiya ma foja gborogboro Atomo lomo atomo ti e
mi se wo lo so won do kan soso iyi lo je ki n bere pe oni gbagbo ani lo wa aye re bi oni gbagbo tete wa aye re bi ma lo sa aye re jati jati tete wa aye re bi so ti ni jesu ni be tete wa aye re bi oni gbagbo o tete wa aye re bi ma lo saye re jati jati tete wa aye re bi oya lowo ko lowo ko lowo ko lowo ko lowo ko lowo ko eje ka ma jo lowo ko mama ti rele ayo lowo ko mama ti rele ogo lowo ko mama ti wonu paradise lowo ko mama rele se lowo ko iya bora nlere le lowo ko iya tai wo rele o lowo ko mama ke je ti lo lowo ko mama je ne ti lo lowo ko oni ke ma jo lowo ko ohun ti wole ayo o lowo ko lowo ko lowo ko lowo ko ile lo lo tarara ile lo lo tarara ile lo lo tarara ile lo lo tarara mama rele o ile lo lo tarara mama mama rele o Aya odo fin je ti rele o ile lodo tarara mama ti rele o ile lodo tarara mama ti rele o ile lodo boya to ba dorun o se royin o ba dorun ko se royin mama to ba dorun ko se royin se ba dorun ko se royin ogun ara se fun e o ba dorun ko se royin ti kunle kunle se fun e o ba dorun ko se royin ogun ti woni so la se fun e o ba dorun ko se royin to mo bo la le se fun e o ba dorun ko se royin ta ya la wa ni se fun e o ba dorun ko se royin ogun te bi se fun e o ba dorun ko se royin ogun ara se fun e o ba dorun ko se royin ogun te bi se fun e o ba dorun ko se royin ani nitori kunle pe ogan mi yo ninu oluwa tori o je iye fun omo ido ani o un re dun pupo lati igbo adun mi lati roju re emi yo ninu re emi yo ninu re gbagbogbo lo fi ayo fun ogan mi tori emi yo ninu re ani awon ebi mama ko imo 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 eja la lo loni awon ebi mama ko imo eja la lo loni o awon ebi mama ko imo awon ebi mama ko imo awon ebi mama ko imo eja la lo loni se awon ebi mama ko imo ani ko ma fi ku yo e o gbogbo wa la lo lando sanu o gbogbo wa la lo seyin to ni ku ti ko ni ko gbogbo wa la lo seyin ti ko ni iran gbogbo wa la lo lo pa biri abire gbogbo wa la lo lo pa biri abire irorun gbogbo wa la lo gbogbo wa la je gbese e o gbogbo wa la lo seyin ti o ni ku lojo kan gbogbo wa la lo ani ko ma fi ku yo ese gbogbo wa la lo aya odo fun gbogbo wa la lo e ki kunle kunle bobo o e ki kunle kunle royin temi kunle ba mi se toju oni sola aya wo la wa yo kunle ba mi ki omo bola le aya alabiye mo parode ekita ewo ta igbo dada awon omo mama re ta igbo keni o baba tunde ati segun ani olorun jele fun oku orun bumi bumi je neti o I am prince alifalaje o se doju mama dada adekunle oko to so fine bobo ye mo parode fine bobo ye o kunle mi kunle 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 bobo o ani ma ronu mo mama ti si ijo ayo lo ku keje ma jo edun ma re ti pe mama soke o oya e ma ronu mo
lorumo ani kule lo so pe wa baba mi we ale bere leto okunkusu oluwa baba mi Lawa mi ran baye Iran lawa alayu Baba mi re Ani baba mi re Ale bere leton Okukushu Oluwa baba mi re Oya enyomo e ma sunkun mo o o ma lo si mi ni se gbo enyomo e ma ronu mo o o ma lo si mi ni enyomo e ma ronu mo o o ma lo si mi ni je gba be enyomo e ma ronu mo o o ma lo si mi ni oni so la bola le ta e go kain de mi adekunle e ma ronu mo o o ma lo si mi ni se gbo enyomo e ma ronu mo o o ma lo si mi ni oya kule bobo kule bobo kule bobo kule bobo kule bobo se toju fe mi dada o se le de mama o Femi bobo o se le de mama o ki ade wa le ye dada o se le de mama o omo akidi yi se le de le o se le de mama o Femi bo se le de o la la de baba o go won o se le de le yin mama o se le de mama o jenije jenati o se le de mama o aya ni balaje ye mo je o se le de mama o e se toju mama o se le de mama o e se toju omo bola le o se le de mama o e toju Oh, she let me mama. Oh, she let me mama. Oh, she let me mama. Oh, yeah. Ero tiro, jeje. Oh, jeje. Ero tiro, jeje. Oh, jeje. Epa waki mama wa. Oh, jeje. Ero tiro, jeje. Oh, jeje. Epa waki mama wa. Oh, jeje. Ela moto fi sile. Oh, jeje. Iya ubo doje won lai lai. O jeje o si gbọdọ ta won lai lai o jeje o ku jeje ya ko wa gbagbe awa o o jeje ero ti o jeje o se o jeje e ba wa ki mama wa o o jeje mama wa duke olufunke o jeje aya ojo ki yo yo o jeje ero ti o jeje o jeje o ya olore lo eh olore lo E ma mo bi oke un kodo olore lo olore lo olore lo e ma mo bi oke un kodo olore lo ani olore ti lo mama Janet o ti lo mama Munisola mama Segun mama Bolande mama Adekunle ti lo e ma mo bi oke un kodo olore lo olore lo olore lo e ma mo bi oke un kodo ati be mama rele eh ati be mama mama rele ati be mama rele ati be mama rele ati be mama rele ati be mama rele ani se Jerusalem ton ori ni ilu ni le mi ti ba ku e ku bibi ayo iba wo le mi roju re olorun mi ani jeje Jerusalem doru orin de mi ilu mi ni ile mi ti ba ku e ku ni se bibi ayo iba wo le mi roju re olorun mi Ẹyin tó fi sílẹ̀ ó kò má bàjẹ́ o. Wájú tó dojú kọ́.
ilé ìtìkẹ̀ ló ń ṣeré ọládìmẹ́jì ló ń ṣeré o ó ṣe lẹ́dẹ̀ màmá tó kú o èmi gangan lọmọ aládùn òmùró ìtìkẹ̀ yé ló bá rògbò ọládìmẹ́jì bọ̀bọ̀ ló ń ṣeré gmt tí gbogbo ayé pariwo àní iwájú tí màmá dojúkọ ilé ológo ni àní iwájú tí màmá dojúkọ ilé ológo ni ẹ̀yìn tí màmá fi sílẹ̀ o ẹ̀yìn yóò ní bàjẹ́ láéláé iwájú tó dojúkọ ilé ológo ni ẹ̀yìn ẹ̀yìn tó fi sílẹ̀ o ẹ̀yìn yóò ní bàjẹ́ láéláé délé ìsìnká ẹ̀ ń ṣẹlẹ̀ dé o fáìn bọ́bọ́ ló ń ṣeré o bóyá jíjó mi kó papò mọ́ kójó dáadáa kójó dáadáa ọ̀rẹ́ ò kí jíjó mi o tètè kí jíjó mi sẹ́ o ọládélé ìsìnká ló ṣeré ọládínlẹ́jì ló ń kéré ilé ògo iwájú tó dojúkọ ilé ológo ẹ̀yìn tó fi sílẹ̀ sẹ́ kó má bàjẹ́ o. iwájú tó dojúkọ kó jẹ́ lólogo ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ o. iwájú tó dojúkọ kó jẹ́ lólogo ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ o. ẹ̀rẹ̀ ni bá sọ wípé kò lè pàgọ́ ẹ̀wà òṣẹ́ olúwa òkúta táwọn ọmọ lè kọ sí ẹ̀wà òṣẹ́ jésù kristi àní ẹ̀wà ẹni tó sọ pé kò lè pàgọ́ ẹ̀wà òṣẹ́ olúwa ọmọ ọ̀dọ̀ fún ẹ̀wà òṣẹ́ olúwa ẹ̀wà òṣẹ́ jésù kristi ẹ̀wà òṣẹ́ sátìrà àmọ́ni o ẹ̀wà òṣẹ́ olúwa gbogbo wa pátápátá ẹ máa gbọ́ pé olúwa ń gbére bọ̀ wá fara wa balẹ̀ o olúwa ń gbére bọ̀ wá ẹ fara yín balẹ̀ o olúwa ń gbére bọ̀ wá ẹ fara yín pa olúwa ń gbére bọ̀ wá ẹ fara yín balẹ̀ o.
ma se takale mi re o jari ma pe igba ni ti re ma se takale mi re o jari bi a ba joyin bi a ba jado bi a ba fi te wure je ka o de ka ma gba pepe ati bo laje laye o bi a ba jiya bi a ba mu mi bi a ba mu mi oju la mu su o ka ma gba pepe ati bo laje laye o ẹ̀dá ayé ṣe àtìgbà o wípé ọjà la wá ná láyé ìgbà abáná ọjà ìtàn a ó wá padà sọ́dọ̀ ọlọ́run ẹni rántí ikú ẹ̀ṣá ayé rè ẹmí rántí ikú wa lọ gbáre o ikú nígbẹ̀yìn gbogbo wa ènìyàn yóò ẹkú kalẹ̀ o kásá máa kíra wa kú palẹ̀ mọ́run kò sẹ́ni tí ò ní kú kò sẹ́ni tí ò ní lọ gbogbo wa la dákadá ikú gbèsè tí gbogbo wa jẹ ni. Ere kini fe niyan to jere mo aye yi to so mi le ru na e arabi esi o ma se o fe ni ti o lo lorun èèyàn máa ń ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ ènìyàn máa ń ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ ènìyàn máa ń ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ ènìyàn máa ń ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ ènìyàn ẹrù pẹ̀ lásán tó ń jẹ tó ń mú ní nẹ́rù pẹ̀ tó ń ṣí iṣẹ́ fi kẹrù pẹ̀ jọ owó tí o ní èrù pẹ̀ ilé tí o kọ́ èrù pẹ̀ èrù pẹ̀ tó jẹ èrù pẹ̀ tó ń yẹrù pẹ̀ lọ ni ó padà dérù pẹ̀ ènìyàn máa ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ ènìyàn máa ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ ènìyàn máa ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ ènìyàn ẹrù pẹ̀ lásán tó ń jẹ tó ń mú ní nẹ́rù pẹ̀ tó ń ṣí iṣẹ́ fi kẹrù pẹ̀jọ owó tí o ní èrù pẹ̀ ọba tí o ní èrù pẹ̀ èrù pẹ̀ tó jẹrù pẹ̀ tó kẹrù pẹ̀ láti yóò padà jẹrù pẹ̀ ènìyàn má ṣe é rọra rẹ ju bí o ti.
ẹ ṣe wọ́n ṣe ṣìná kọ́ ń dọ̀pọ̀ ẹ̀ṣọ́ ẹ̀ wá ìwà tó ṣe ẹ̀ṣẹ́ sí wa. Ṣọmọ rẹ̀ wọ́n mi.
ye ko ti wo lorun mari ninu arun e lati pa opan ya wo lorun pe kristiana iwa fun mi ke odo fin se on kristiana so ran re nitori na tani akobi awon fi oku re fun ile one year so ni eru pa fun eru fun eru mi na loju asime ni ti ajinde si esi ko ni pekun ni po lo Jesus Christ eni ti yo pa okara wa o si wada ki a le ri bi ara won ti kara re ti o logo je bi se agbara ni pekun ti won ti fi te ori un gbogbo ba fun ara re omo to fuda
meji oku akufa amen inu ile odo fi ele ma sirere amen n ba binu yin leyin siku mama yin oruko binu e amen e sami dada oruko binu e amen en ba so pe e lo le leyin oku yi o n toro si ni lopo meje o ya ko ile lori amen le pase olorun olodumare en binu gbogbo eyin omo ti kristana fi saye lo en ba da mu yin lati akoko lo mo wi pelu ase iroro pelu ise ipepe eni be loruko jesu lowo lo o ya ko woni ile jesus wo tori pe siku mama yin e se ye to dara fun a n gbo ba se n bo ninu moto inu awon eniyan n dun inu awon kan to de n baje titi aye inu won yo baje jesus tori pe se leyi e o dagba amen mo le o dagba amen sere ninu leyi ko ni duro amen jesus e ni je ikoro amen jesus mama e gan du si lorun be la no angel na du si e ni je iko amen ti e se lo lati je lati mu loruko jesu lo pa e o ni si je amen pa le jo to wa ni bikini won pa kala fi amen leyin oku yi o loruko e o ma yin olorun lo amen ti e do fi olorun ko ya sinima amen ko le je ti won ni abuja ni eko ni ibadan loruko olorun ko ya sinima amen ori fo olorun loke o jesu oluwa wa amen oro ko jesu oluwa wa amen e mo ti olorun ti da pata won e mo ma fi olodumare amen mo ma ba wa lo adele bare Amen. Are na kore na ko ya ibi lorukọ ti Jesu Kristi Oluwa ti Olugba lawa amen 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 lorukọ ti Jesu Kristi lawa amen awọn to ba ku ma ba je ta ni ya ka so le lo ana ba ra ko la ile ni ko le ara ile mala awọn de ani ba ba la ye tu lo lo ọkùnrin ni kò sọ́kùnrin kankan tó lè wá ná wa lóbìnrin kan kó dìde kó wá tọkùnrin ò bá lè wá kò sí ibi tayé fẹ́ lẹ́ o ṣé mo lè ó ń dà ó ga o ó dà ọkùnrin tó wà ń bí kò sí iye tó kéré kan mú wá tẹ̀síwájú kò sí ọ̀ mí gan ọkùnrin tó wà ń lè yìí nǹkan kan tí mo fẹ́ sọ ó dẹ̀ jẹ́ni tó close mọ́ wa díẹ̀ àwọn bíi márùn-ún ni wọ́n fi ílẹ̀ sokun ó ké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 k
sokun gbogbo gba omo sa to sokun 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 gba to ni jo adura yi ni di re ni accident ti gbogbo won si ku le kan na ayo si tori ki lo de pa ni gbogbo wa si ti won si ayo tori e pare omo yo to da ngba do lo be ogun sekun yi be ni gbogbo gbogbo mi je iri kan na bo se lo nbe to bi to aba e ba fun bi o ba le soro e gbe mic wa de bi lara gbogbo everybody va sempe aba ba ni to be ni alhamdulillah to olohun ni je agba pe mo ni ko ba nti window baba ni ah do ku so to ni baba so le kan to ku pe ba de yin se wa si lade kan baba e ra ku mo fi to ni to aye ti wa n baje bo die die ti ri abi le ti ri nkan kan wa laarin yin temi ri deyin ori ma so fun e ri nkan wa nbe yin ti mo ri e le mo a bere si ma pe awon omo oloku le okokan fi kan ijo soye ri Thank you.
You're not going.
We can see you dancing with Joyce. I want you to use this medium to expatiate what you're doing today. Today is my mom. I thank you guys. My mom. I'm celebrating his burial today. So that's what I'm here. What can you say about late Madam Aduke Odofin? She was my mom. She was a great mother, a philanthropist, a very caring mother. In fact, a word is not enough to describe how wonderful she was. She loved me to a fault. I don't know how to express her love for me. She was a woman. If she was to come to this world again, she's going to be my mother. I love her. And I promise her to be my beautiful burial. Madam Tayo, that's what we are doing today. And I'm so sure and convinced that her soul is resting Evangelist, and she will be happy wherever she is now. What a blessing you have for your elderly ones and your younger ones. To everything my mom said before she died. She told her a lot of things before she died, and I want each and every one of us to keep to what she said. Once again, she was a loving mother. I'm missing him, I'm missing her, and I'll continue to miss her. She was a wonderful mother. What was your position in the family? I happen to be her last born. Your name once again, sir. My name is Sodoku Adepiliki. Oh,
Oh,
I'm sorry, he didn't do my best. I'm not alone.
Omelepa. Bigo. Omelepa. Ele o gol. Alujemu ti jade le ku lowo ninu film wo. Bigo. Papa meji ni ki so pa kan. Alujemu jade le ku lowo film wo. Bigo. Oruko kan wa laye mi ti ni mi ba won so mo mi. Ebi ni koruko wo. Oruko wo. Se ri oruko ta so yi, awon eyan ma n pe se pe ni. Awon eyan le ma fi sadura fura won. Emi o le so won te ni loruko. Ebi ni pe oruko wo. Mi gbo. Mi o le so won ni odun. Zado odun ka odun alu abi abi kola o abi ko je odun elegbe o abi ko jodu onilu o ti le so omo mi ni odun ebi ni pe kini reason nigba ti January ba de awon eyan mo wo ran to ba tin so mo December awon bere si ma gbodo se pe o be odun lo so pin o baba rere Pisa ese mi o tomo tomo ohun ti o pa mi lekun lodun tuntun ma je ko sele se ri ta eyin eri eyin bi odun se pe podun podun odun dopin lo odun pari lo oko oko madam ti o ko mo oko mama to wa sexy oluwa to se oluwa to se mama ni olo baba gbo baba ni olo mama gbo se ti ri ejo special announcement ko wa fun Mr. Christopher tori olorun ti won ba ti bere si ni jo iwo ti o ba fe wa de won lo wa ko fe na won lowo ma na won lori o se ti ri se ri se ri emi o re yan na tele ni wa ti baba mi sa owo abi èèyàn mẹ́rin ní báyẹ̀mẹ́lẹ́ ń wowó kọ́mọ̀ jẹ́ ń jèrè ẹ̀yìn ọmọ tẹ́tẹ̀lé ní ilé kọ́mọ̀ jẹ́ ń jèrè àwọn eléyìí ijó ijó honorable christopher adékunlé ayò pọ̀ púpọ̀ ṣe ti rí madam tolu lọpẹ́ wọ́n ní kó sápò ojú yín lórí ọwọ́ yín ò lè bá ojú yín lórí èkó jìnnà sí fífa. Oh,
I'm gonna make you mine.
Kule, ashamu zozola ye kona maduro.
today.